fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n, eré wọlé fún tẹ̀rù tọmọ tèwe tàgbà ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n, eré wọlé fún tẹ̀rù tọmọ tèwe tàgbà ẹ má fi para. Àjànàkú kọjá mórí nǹkan fèrè, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde. Mo kí gbogbo ojú tó ń wò mí káàkiri ayé, mo kí wa lọ́kùnrin lóbìnrin lọ́mọdé lágbà nínú ilé yìí, mo kí wa kú dédé àsìkò yìí, àsìkò bójú ọjọ́ ti rí ẹdẹ odò bí tó ẹ wá nǹkan fìdílé tàbí kẹ́ fìdílé nǹkan kẹjẹ àjọjẹ gbádùn ètò ọ̀rọ̀ tó lọ tòní tá a gbé wá sí ojú ìwòran yín láti ìkànnì bàbá gbàgede ìmọ̀ TV BGI TV. Ibẹ̀ náà la wà o, tá a ti ń dábí ẹdun tá a sì ń rọ̀ bí òwe. Aláwìyé Adébáyọ̀ Sàbúrì ọmọ bàbá tíṣà lábẹ́òkúta, ẹni tí gbogbo wa mọ̀ sí bàbá gbàgede ìmọ̀, òun náà ni èmi jẹ́ o. Ibẹ̀ náà ni mo ti fẹ́ máa sọ̀rọ̀ yìí ní BGI TV. Ẹ wò ó, ẹ máa bá wa buwọ́ lu ṣánẹ́ẹ̀lì yìí. Ẹ̀yin tẹ́ bá wo ṣánẹ́ẹ̀lì fúngbà àkọ́kọ́ tàbí ẹ̀yin tẹ́ tí ń wò ó ti pẹ́ náà tẹ́ rí pé ẹ ò bá wa ẹ lè subscribe sí àbí ẹ tí subscribe sí. Ẹ̀yin tẹ́ wà lóyìnbó tó jẹ́ nu tẹ́lì lẹ́ tí ń wò wá, ó yẹ gbá fóònù yín mú, ẹ lọ sáàṣì fún BGI TV kẹ́ bá wa tẹ subscribe. Ẹ̀yin tẹ́ wà Nàìjíríà tó jórí fóònù lẹ́ tí ń wò wá, ẹ máa tẹ subscribe. Bá sì jórí Facebook lẹ́yìn tí ń wò wá, ẹ wo bí tí wọ́n kọ follow sí, kẹ́ ẹ follow wa. A wà lórí gbàgede ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, ẹ wá rí àgbẹ̀yìn lórí Instagram náà o, gbàgede ìmọ̀ _22. Lórí TikTok ńkọ́, a wà lórí gbàgede ìmọ̀, ẹ sáwo bàbá gbàgede ìmọ̀, ẹ bá wa bẹ̀ lórí TikTok. Ó yẹ wá nǹkan fìdílé tàbí kẹ́ fìdílé nǹkan ní pápápá, kẹ́ ẹ jáde rìnrìn àjò bí ìṣẹ́jú mélòó péréte tá a fẹ́ rìn yìí ká lè jọ jàǹfààní tá a fẹ́ gbé wá. Ẹnìkan mẹ́sẹ̀jì mi lánàá, mẹ́sẹ̀jì yẹn ó ká mi lára díẹ̀. Ọdún mo padà fẹ́ nìyẹn lésì pé á jẹ́ pé ẹ ti wo fídíò mi ti pẹ́. Ẹnìyẹn ní bàbá gbàgede, gbogbo àwọn ọ̀rọ̀ tẹ́ ń sọ yóò fi bẹ́ẹ̀ bá wa. Ní tó bá wa ni pé ẹ sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ Tinunbu àti oúnjẹ tó hàn ní Nàìjíríà. Mo wá shocked pé ṣẹ́ni yìí wo fídíò mi ṣá. Láti last week mi ò dákẹ́ lórí ọ̀rọ̀ bí nǹkan ṣe ń lọ ní Nàìjíríà. Òun náà ni mo tó kọ́kọ́ fẹ́ fi sọ̀rọ̀ lónìí. Ohun tó ń ṣẹlẹ̀ yìí, I must be sincere with you, àfọwọ́fà ni. Gbogbo ẹnu mi sọ pé àfọwọ́fà ni. Òyìnbó kan bọ̀ wọ́n ní to fail to prepare is to prepare to fail. Bẹ́ẹ̀ni, béèyàn bá ti kùnà láti gbáradì, onítọ̀hún yóò padà kùnà nídìí tó fẹ́ ṣe. Bó ti máa ń rí nù. To fail to prepare is to prepare to fail. Èèyàn tí ò bá ti ní ìgbáradì sílẹ̀, tí ò sì ti lérò ń gbà tẹ́lẹ̀ pé bí mi ó ti ṣe rèé, bó bá ṣe kò ní ṣàṣeyọrí ń bẹ̀. Bó bá ṣe kò ní ṣàṣeyọrí ń bẹ̀. Ṣùgbọ́n tó bá ti ní èròǹgbà láti ilẹ̀ tó ti ní plan, this is how I'm going to do it. Tẹ́lẹ̀ bá ti rí báyìí, ibi ni mo fẹ́ báyọ. Bí nǹkan yẹn bá wá rí bẹ́ẹ̀ tán, onítọ̀hún mọ̀nà àbáyọ. President Tinunbu, gbogbo ayé ló ní ká má bú wọn. Policy tó ń ṣe dáa, kinní kan ẹnìkan tiẹ̀ sọ pé we are sovereign now because the man on the throne is taking the right decision. Ọ̀rọ̀ yẹn ọ̀rọ̀ tó tíìkì ni. Ìyà tó ń jẹ àwọn èèyàn yìí o, torí pé Tinunbu ń ṣe ohun tó tọ́ táwọn tó kù ò lè ṣe látijọ́ yìí ló fa ìyà tá à ń jẹ. Bẹ́ẹ̀ ni Yorùbá bọ̀ wọ́n ní títa ríro là ń kọlà. The very good policy ó ní pé kí wọ́n yọ subsidy, èmi náà support ẹ̀.
bọ́ tí wọ́n bá wá yọ subsidy tí windfall lórí subsidy bá wá dé téèyàn ò bá ní plan lórí báyìí ní ti ṣe náà tọ̀hún àtúnpadà sẹ̀ sí àárọ̀ náà ni. A gba owó Nàìjíríà lọ́wọ́ àwọn kan, àwọn cabals tí wọ́n ń pín subsidy lóṣooṣù tí wọ́n di trillionaire látara subsidy lóṣooṣù. A gba owó yẹn kó lọ́wọ́ wọn. Kí ni next thing ta tún ṣe? A tún wá gbé owó yẹn a tún gbé fún cabals in the name of governors, in the name of House of Reps member, in the name of National Assembly. A tún gbé fún cabals bẹ́ẹ̀. Ohun tó fà á tó fi ní ìlú lára nìyẹn. Tó bá jẹ́ pé bí Tinunbu ṣe yọ subsidy yẹn kúrò, bó ṣe ń fún àwọn governors lówó, tó ń fún àwọn National Assembly lówó, tó ń rán wọn sí wa, ká ní wọ́n ń jíṣẹ́ ni bàtà ò ní ta wá lẹ́sẹ̀ tó báyìí. Ká ní bó ṣe ń rán àwọn governors yẹn sí wa sẹ́, káwọn governors yẹn máa jíṣẹ́. Tí bá fi àwọn nǹkan kan hàn wá níbí, a rí pé really Tinunbu ń rán wọn sí wa, but wọ́n kọ̀ láti jíṣẹ́ ni. Ẹni gba 10 naira náà governors yìí tẹ́lẹ̀ as federal allocation, all of a sudden ó ní 10 naira yẹn ló di 30 naira nítorí pé palliative. All of a sudden ó ní 10 naira tó ń gbà tẹ́lẹ̀ as federal allocation ló di 20 naira mọ́ lọ́wọ́. So tí irú nǹkan báyìí bá ṣẹlẹ̀ kò sọgbọ́n ẹ̀ ni. Tí irú nǹkan báyìí bá ṣẹlẹ̀ kò sọgbọ́n ẹ̀. Tó bá jẹ́ pé wọ́n ná dáadáa kí wọ́n ná owó yẹn dáadáa fún wa bí wọ́n ti ṣe ń gbà, kó má jẹ́ pé ṣe làwọn governors yẹn ṣe ṣẹ́ sápò ara wọn. Kó jẹ́ pé wọ́n fi ń jíṣẹ́, wọ́n fi ń ṣe ìlú, wọ́n fi ń túlù ṣe, wọ́n fi ń subsidize ń tà ńlá lọ́jà. Àwọn kan tiẹ̀ kó wọ́n fi ń ọ̀dọ̀ oúnjẹ wọ́n fi ń ọ̀dọ̀ oúnjẹ pamọ́ ni. Èèyàn ò lè tẹ̀ ní tìkà kó lóun fẹ́ ṣoríire. Ẹ wá tan iná yìí fún mi. Èèyàn ò lè tẹ̀ ní tìkà kó sọ pé òun fẹ́ ṣàṣeyọrí. Àwọn tí wọ́n tẹ́ ní ti Tinunbu, àwọn ìkà ló pọ̀ jù nú wọn. That is why tó fi dáńdì normally ẹni tó bá ti di pé òun ló lórí, òun láyé máa rí, òun láyé máa pariwo lé lórí. Nígbà ayé good luck làwọn èèyàn ṣépè fún, whereas àwọn Desiani wà ńbẹ̀ tí wọ́n kówó náà, kò sẹ́ni tó dárúkọ Desiani. Láyé Buhari àwọn ọmọ ẹ̀gbọ́n ẹ̀ bọ́mọ àbúrò ẹ̀dẹ̀ ni tí wọ́n ń kó trillion sínú àkáǹtì àwọn ọmọ wọ́n wà ńbẹ̀ tí wọ́n ń jówó kó lọ dẹ̀mdẹ̀mù. Emefiele ṣe tiẹ̀, Buhari láyé ń ṣépè fún. Nígbà ayé Tinunbu náà the same thing. Tinunbu náà láyé ó ṣépè fún, Tinunbu láyé ó pariwo. Whereas àwọn tó ń kó owó subsidy wa fún, àwọn ń kó owó yẹn pamọ́, wọn ò kó owó yẹn sílùú. The funniest part ni pé gbàrà tó ti wọlé, tó ti rí pé owó subsidy yẹn ti wọlé ló ti ń kó fún wọn. Bẹ́ẹ̀ Yorùbá bọ̀ wọ́n ní ọmọ kì bá pèlè yẹ kò ṣe àṣọdá. Tí Tinunbu bá prepare ni fúnjọba yìí, ó ti mọ̀ pé nǹkan kan máa ṣẹlẹ̀ lẹ́yìn subsidy tó yọ, hardship máa dé, you knew it. Èmi gan fúnra mi tí mi ṣe olóṣèlú mọ̀ pé tó bá ti yọ subsidy ìnira máa kọ́ ṣẹlẹ̀. But to cushion the effect, láti lè tètè gba ìnira tó yẹ kó bá wa yẹn kúrò lọ́wọ́ wa kó lè títí di rọrùn. Nígbà tẹ́ ti ń pawó yẹn kẹ́ ẹ tó débẹ̀ rárá ló yẹ kẹ́ ẹ ti plan ẹ̀ pé owó subsidy ni mo lọ yọ mo ṣe lọ yìí, because you announce it the very first day. Mo ń lọ yọ owó subsidy mo lọ yọ dànù, ó ti hàn sí mi kó lè nà fi ń jà fine. Tó o bá wá pawó yẹn wọlé kí ló fẹ́ fi ṣe wa ti plan ẹ̀ kó tó dé di presidency. But he was giving this money to the governors, to the National Assembly, because he wanted them to accept his government. Òun ráwọn lè sí wa, òun ráwọn tí wọn already láti ṣàánú àwọn aráàlú, òun rán wọn sí wa, àwọn yẹn kọ̀ wọn jíṣẹ́. Governors mélòó lẹ́yìn Benue bóyá Borno
Zulum lẹ́yìn Zulum tá a fojú rí wípé tó eléyìí o Ohun ó gbìyànjú ẹ tún dárúkọ gọ́fúnà mi tó tún ṣe bẹ́ẹ̀ ní gbogbo ilẹ̀ Nàìjíríà yìí none nílẹ̀ Yorùbá none zero nílẹ̀ Yorùbá both National Assembly and the governors zero báyìí ni pé wọ́n tẹ́kì àwọn aráàlú rárá zero ni gbogbo ráìsì tí Tinúbú kó jáde ń gbà yẹn kó tó di pé ó wá padà di 70-80 tí gbogbo wa ń pariwo yìí immediately he got to presidency bóyá oṣù kan àbóṣù méjì lẹ́yìn ẹ̀ wọ́n release àwọn ráìsì kan pé kàn pé faraàlú ẹjọ́ ẹni mélòó state mélòó ló pín lẹ́yìn Zulum state mélòó ló pín ráìsì yẹn àwọn Kwara mo rántí àwọn communities kan Kwara tí wọ́n ní wọ́n jáde náà wá fi hàn wá a gbé fídíò yẹn gbà náà tí wọ́n fún gbogbo about 3-4 communities tí wọ́n pa gbogbo wọn papọ̀ tán fún wọn ìlàjì àpò ráìsì kan bàbá yẹn jáde pé tó ẹ̀yin èèyàn má lọ rò pé bóyá mo jí yín ní nǹkan ò ń tọ́ fáwa àdúgbò báyìí community báyìí tọ́ fún wa rèé o àmẹ́tẹ̀ẹ̀ta náà papọ̀ o ìlàjì àpò ráìsì kìdẹ̀ ṣe pé Tinúbú òkò fún wọn ṣé bá ti ẹ̀rí tìyẹn báwọn yẹn pín ẹbí wá léèrè other state pé ó yájọ́ wo ni wọ́n pín tá ń gbọ́ rí ẹni mélòó lórí gbà ní gbogbo state that is the first failure àwọn nǹkan yìí gbogbo àwọn ìwà táwọn ẹni ìdẹ́wù orí Tinúbú ló ń lọ because ìjọba ẹ̀ làwọn èèyàn máa pariwo tó bá jẹ́ pé Tinúbú ní plan fúnra ẹ̀ fún state fún country síwájú kó tó débẹ̀ ni ó yẹ kó ti plan pé nígbà tí bá ti débẹ̀ o ìnira ní subsidy tí mo yọ yìí máa jẹ́ bẹ̀tẹ̀ owó tó máa accrue láti bẹ̀ báyìí la ṣe fẹ́ ná tó máa jẹ́ kó máa cushion ìfẹ́ ó máa jẹ́ ó máa subsidize wàhálà táwọn yẹ káwọn èèyàn face but àwọn tó ṣẹlẹ̀ has clearly shown it to us that he doesn't prepare for it than wípé tóun bá ti pawó yẹn òun máa wà sincere òun máa fáwọn federal executive council látòrí governor lórí national assembly lòun máa rán sáwọn èèyàn normally nínú òfin governor náà ló ń ṣèlú òun ló wà ní charge ìlú local government chairman ló wà ní charge local government but how true are these people how trustworthy are these people how trustworthy are they for example mo ń bọ̀ tó bá ní picture yẹn bẹ̀ máa bá mi show ẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀ Abia State before kí Tinúbú tó dé kan tó yọ subsidy Abia State ń gba 4 billion 573 million l'Abia State ń gbà as allocation gbàrà tí Tinúbú yọ subsidy láti June Abia State bẹ̀rẹ̀ sí ní gba 6 billion 409 million lóṣooṣù it increased by 40%. Adamawa gba 4 billion 750 million kí wọ́n tó yọ subsidy lẹ́sẹ̀kẹsẹ̀ wọ́n sọ di 6 billion 419 million 35% increment. Akwa Ibom gba 24 billion 788 million tẹ́lẹ̀ wọ́n sọ di 26 billion 277 million 6% increment. Anambra 4 billion 747 million láti bẹ̀ ó increase to 8 billion 266 million 74%. ẹ jẹ́ wá àwọn kan tó wà spectacular. Èkìtì increased by 94%. kí ló ṣẹlẹ̀? Èkìtì gba 3 billion 604 million tẹ́lẹ̀ wọ́n increase sí 5 billion 234 million 94% increment. Ogun State gba 3 billion and 18 million tẹ́lẹ̀ wọ́n bẹ̀rẹ̀ sí ní gba 5 billion and 19 million now 66% increment. Àwọn state bẹ́yẹn wọ́n ṣe ń gbà ẹ wá wọ àwọn tó le jù ní okay Rivers from 24 billion to 27 billion. Kò sí state kan tí increment yóò dé bá níbo dẹ̀ náà ti ń rí owó yìí owó subsidy náà fi ṣe increment yẹn. Kí ni reason
torí ó ń fún wọn lówó yẹn kì í ṣe pé torí pé ẹ ti jẹ gọ́fúnà no ó increase owó yẹn fún wọn torí kán lè fi títú ti ṣe. Kẹ́ má sọ pé títì kan federal ẹ ti gba federal allocation ẹ lọ fi títú ti ṣe, ẹ lọ fi subsidize oúnjẹ fáwọn èèyàn yín nílùú, ẹ lọ fi ṣe bẹ́ẹ̀ lọ fi ṣàwo ló ṣe increase owó yẹn fún wọn láti lè alleviate problem wa, láti lè fi jẹ́ bí palliative measures sórí ìnira tó yẹ kó mú Nigerians. But unfortunately, and before this allocation, àwa náà kú gbọ́ lẹ́nu bàbá Gani Fáwẹ́yìnmí bàbá kí lorúkọ ẹ̀ Fẹ́mi Fálànà. Before this allocation ó níye tó billion tó ti allocate fún gbogbo state wípé kí wọ́n fi fight COVID-19 tí ó sì ń bẹ̀ rárá tí COVID-19 ti lọ kí Tinunbu tó di president. Kí ló ṣe ń release àwọn owó tó ń release yìí? Torí kí wọ́n lè fi túlù ṣe, kí wọ́n lè fi subsidize oúnjẹ fúlù, kára àwọn èèyàn lè wálẹ̀, kí gbogbo ìtura lè dé bá àwọn èèyàn. Ṣó wá rí bẹ́ẹ̀? But as a president, when you are giving them money láti lọ fi ṣe àwọn nǹkan yìí and you see it that these people are not doing it, the next thing tó yẹ kó ṣe ni kó kó èyí wọn. The next thing tó yẹ kó ṣe ni to call all the governors. Kí ló ṣẹlẹ̀? Kí ló dé táwọn aráàlú yìí ń pariwo? Kí ló dé tí ò sóúnjẹ nílùú? Kí ló dé? You could have asked them. You send them message. They refuse to deliver the message. You supposed to query them. Bọ́kọ́tà rí ni pé wọ́n kàn ṣe everything lọ bí ẹni pé kò sí wàhálà until táràlú wá bẹ̀rẹ̀ sí ní fohùn lẹ̀. Oríṣiríṣi àwọn policy tí Tinunbu ṣe, yes, fúnra mi mo mọ̀ that we are going to enjoy at the end of the day, but àyàn gbé ajá dùn ṣé ká kú kájá tó gbẹ̀ni? Ṣé kọ́mọ Nàìjíríà ti kú kí policy yẹn tó máa materialize ni? Ṣé káwọn èèyàn ti máa wá fídíò kan wá woman yẹn ní Ìbàdàn ó pọn ọmọ báyìí wọ́n ní jẹ ká làwọn ti jẹun last, woman yẹn dẹ̀ dákú tọmọtọmọ lẹ́yìn. Àwọn èèyàn wá ń wá oúnjẹ, wọ́n ṣe ń sáré fún wọn lóúnjẹ, wọ́n ṣe ń dá owó. Ẹjọ́ ṣé káwọn èèyàn kú tán kó tó táìmù yẹn ni? Tẹ́ ẹ bá ń ṣe nǹkan, when you tell us you are putting up a policy tó jẹ́ pé ó ní long term ká tó enjoy efficacy policy yẹn, there must be palliative tẹ́ ẹ gbọ́dọ̀ ti ṣe fúlù. Mi ìsọ ráìsì mi ìsọ ẹ̀wọ̀n o, palliative measures kan ti gbọ́dọ̀ wà tẹ́ máa take to cushion the effect of all those policy tẹ́ ẹ ṣe. Long term range ni, kì í ṣe short term range, kì í ṣe nǹkan tá a máa sáré máa enjoy immediately. In tó jẹ́ pé the next 2-3 years ló máa tó materialize. Such policy, you know, it will bring hardship to the country. Then rule. The next thing is for you to give them palliative tó máa cushion effect yẹn. If it is true you plan for this governance, if it is good, if it is true you plan for this your regime, ẹ̀yin ni gbogbo ayé máa blame. Àwọn tẹ́ ń kówó fún yẹn, they are never our friends. Ó di governors mélòó tá ti wá rí táwọn èèyàn tó pè wọ́n síbì kan tí bóyá local government by local government tí wọ́n wá ń táwọn náà wá ń dunnú lọ. Ó di governors mélòó? Lẹ́yìn kan máa náà fi 10,000 kó owó òṣìṣẹ́, wọ́n fi 20,000 wọ́n á ní àti pín palliative fún yé o, àti àwọn tí ò ṣe é gbọ́ sétí. The chunk of this money are in their pocket. Governor kan náà ṣe mú sí, former governor tí wọ́n ní wọ́n bá kinní kan $1 million nínú ilé ẹ̀. Former governors ó ti ọdẹ ní méjì pàápàá. Former Kwara state governor bóyá Nasarawa àbí mo sì rí kà láàárọ̀ yìí. Former governor mi tí wọ́n bá dollars tí ẹ̀nà bá nu létí yẹn $1 million. Bó ṣe ṣàṣẹ nìyẹn náà because wọ́n ti rí wa bí we are their subject. Agbọ́n kan tí gọ́fúnà náà ti sọ́njọ́ sí wípé gbogbo àwa tá a jẹ́ mẹ̀kúnnù abẹ́ àwọn táwọn jẹ́ kabas la wà, abẹ́ àwọn táwọn jẹ́
táwọn jẹ́ elite ní gbogbo wa wà, and there is nothing we can do for them. Governor, sitting governor of a state, Ọ̀yọ́ Nasarawa state kọ́ ni. So this is what we are facing. Ṣáwọn governors tí senator kan sọ ní last bóyá night senate tó lọ yìí, tí senator kan sọ pé Buhari sọ pé Niger Kia wọ́n gbé jáde ńgbà yẹn kí wọ́n fún wa ní 300 or 500,000 3 to 4 million 3 to 5 million ẹnì kọ̀ọ̀kan kọ́ lọ fi ṣe business. Ó dẹ̀ láwọn ti collate orúkọ jọ. At the release of such money wọ́n pe àwọn governors pé true yín la máa fi release owó yìí. Gbogbo governors sì tẹ̀rí ni tó fi parí tẹ́nà wọn, kò ní ò mọ bí tí wọ́n ti ṣe kinní kan kí ẹ̀ lẹ́yìn Nàìjíríà olóhùn rí Ondo kí ẹ̀ Ọ̀yọ́ state kí ẹ̀ ǹjẹ́ èlò 100,000 fẹ́ni mélòó ẹni tó select lọ́wọ́ ara wọn. Ṣé irú àwọn governors yẹn lẹ́tún wá ń kó billion fún? Tọ́nídélé Aláké sọ pé kò sí yíà kò sí mọ́ǹtì kan látìgbà Tinúbú ti débẹ̀ táwọn pín less than 1 trillion. Gbóná ti rí ṣègbówó owó subsidy ni. Ta ló wá ń jìyà subsidy? Kì í ṣàwa mẹ̀kúnnù ni. Ẹ gbowó lọ́wọ́ àwa mẹ̀kúnnù, ẹ kó fáwọn olówó. Philosophy tẹ́ ló ní pé ọwọ́ ẹni tó ní láti gbà ẹwọ́ ẹni tí ò ní láti gbà fẹ́ tó nílẹ̀ sọ fún wa yẹn náà. Ṣáwọn fowó ra petrol ni? Governors mélòó ló ra petrol? National Assembly mélòó ló ra petrol? Ṣebí wọlé kó gba petrol níbi tó ti ń gbà nǹkan wọn. Truck ló máa wọ governors office lọ governors house lọ deliver petrol àti governors house àti governors office. Èwo ni wọ́n fowó ra petrol nú ẹ̀? Ṣé báwọn ní ra 10 litres ra 20 litres yìí sínú pangolo kóró pé mọ́tò tààrù kiri àti sọ́fí bá ṣe ń sọ̀rọ̀ yọ jẹ petrol tààrà ò less than 80,000 bá ṣe ń rà ní ìyẹjọ́ mẹ́ta 80,000 ní tàn fi 7,000 rà tẹ́lẹ̀. Ìjọ mẹ́ta ní láàrin 3 days àti lòótọ́ àátún lọ rà mí irú life adẹ̀ tún sanwó náà NEPA. Àwa tá ń jìyà àwa mẹ̀kúnnù là ń jìyà ẹ lọ wọnú ilé káàkiri àwọn èèyàn tí ń jẹ pọ̀nmọ́ báyìí. Owó tẹ́ẹ̀dẹ̀ fi rán wa tẹ́ẹ̀ fi rán wọn sí wá wà lápò àwọn kan. Gbogbo developmental project tó yẹ ká máa rí àárí àwọn èèyàn máa complain ní tó fà gangan nìyẹn. In tó fà kì í ṣe pé everybody understand the government pé it meant well for us, we all know that, everybody knows, but situation tó jẹ́ pé àwọn èèyàn ò rí any palliative measures látọ̀dọ̀ government yẹn láti cushion the resultant effect, people will surely complain and people will, in fact they will react. An hungry man is an angry man lóyìnbó sọ. So that is what is happening. That is not the philosophy. Tinunbu is spending that money wrongly. Tó bá jẹ́ pé wọ́n bá tó ti ń wọlé lórí subsidy kọ́ ti máa ná judiciously káwọn èèyàn ti máa rí kó jẹ́ yẹn ti wálẹ̀ díẹ̀. People who don't complain ẹ ṣe policy tẹ́ bá fẹ́ ṣe the next 10 years people will never complain. Wọ́n á tiẹ̀ tún máa ṣàdúrà fúnjọba yìí ni. Gbogbo tó ṣe yìí wọ́n fún àwọn opposition ní ọ̀rọ̀ tán, àwọn tó jẹ́ pé bọ́ báwọn ọmọ débẹ̀ wọ́n bàdújẹ́ ni fún wọn lọ́rọ̀ sọ ni nígbà wo Àtìkù bá lẹ́nu ọ̀rọ̀ dáadáa wo ló ṣe fún Nàìjíríà. Gbogbo ọmọ obituary sì wọ́n celebrate ní lórí social media nítorí wípé wọ́n ti rí ìjọba Tinunbu as failure. But is it really a failure government? Is it really a failed government rather? Has this government failed? The government has failed in one part. Kíbo ló ti fail ni pé he failed to distribute that money through a normal channel. Ibẹ̀ náà ti fail. Owó ń wọlé látòrí subsidy, we all saw it. But níbo náà nọ sí? Federal road mélòó ló ṣe ń rìn? State, gbogbo state káàkiri, go and look all states. Most of states in Nigeria are motorable. Their roads are motorable. Kò sómi, kò síná, kò sí nǹkankan. Oúnjẹ tá a tún rí jẹ òkùtù sí mọ́. Even junks tá a jẹ àárí jẹ mọ́. Àgbàpọ̀ lówó ló jẹ ráìsì ló jẹ yín, ló jẹ iṣu àtẹyin níjọ́ Sunday pẹ̀lú family.
bẹ́ẹ̀ gàrí tó yẹ ká tún máa wà mú ẹ̀ tún ti jẹ́ kí gàrí hàn mọ́ wa lọ́wọ́ ẹ̀ wá ní a máa sọ̀bọ̀ndé ta ní jẹ́ tẹ́lẹ̀ ẹ lọ wo iye tó ń ta sọ̀bọ̀ndé sí ẹyọ kan ṣòwò 1000 plus sọ̀bọ̀ndé ẹja sọ̀bọ̀ndé ẹja ṣáwá ẹja tó jẹ́ kìdè egun ni ta ní jẹ́ tẹ́lẹ̀ o ó ti di 1000 plus ẹ lọ wo ke ráìsì ẹ lọ wo ke ẹ̀wà ẹ dẹ̀ sọ pé ẹ̀ ní sí bọ́dà ráìsì ibo la wá ń jẹ kì í ṣe ráìsì tó gan kó wọlé true bọ́dà náà ni. So my own take is that I understand this government perfectly. In fact, and you all know me, if I could lose more than 100,000 subscribers lórí YouTube, you know what it means because of a man. Torí Tinunbu ni mo ṣe lose gbogbo subscribers mi nítorí Tinunbu ni since last year nítorí Tinunbu ó ní mo ṣe lose àwọn viewers mi social media viewers de la jẹ if you don't have viewers you don't see anything nítorí Tinunbu ni. So for you to know the kind of love I have for him, but when you are doing a policy that is very wrong, which you will be able to tell him he's doing it wrongly, orí owó yẹn ó ń pín lóòótọ́ but sí wrong channel. Àwọn tó fi ń ràn yìí they are not our friends. Ṣáwọn tí wọ́n fún ní oúnjẹ nígbà kòrò tó fún lóúnjẹ pé kó fún wa nígbà kòrò tí wọ́n lọ kọ́ gbogbo wọn ni wọ́n lọ gba warehouse ńláńlá tí wọ́n kó oúnjẹ pamọ́ síbẹ̀ tó fẹ́ fi ṣe campaign. Ṣáwọn ẹlẹ́ tí wọ́n fowó rán sí wa wọ́n dẹ̀ fowó yẹn díṣẹ́. So ẹni tó bá bá wọn bú Tinunbu ó correct. Tinunbu náà náà máa bú. Whereas àwọn governors àtàwọn national assembly yẹn ló yẹ kí gbogbo wa face àtàwọn local government chairmen, because Tinunbu ti rán wọn sí wa. Better we blame Tinunbu for him to even rán wọn sí wa. He supposed never to rán wọn sí wa. He knows them for sure. These governors will never deliver the message to us. Kò lè ever délé kódóko àfàwọn kọ̀ọ̀kan tó bẹ̀rù Ọlọ́run nú wọn. Olari tí Zulumu ṣe yẹ. Beside him, me to lè vow for anybody more. I never vow for any other governors in this country anymore. Gbogbo ọdẹ láàrin wọn pastor wa o, láàrin wọn aráàfáà o, àríṣẹ́ wú o, tó nírùngbọ̀n pàápàá, tó ké tó fà o. Pẹ̀lú ẹ̀ náà bí a bá wọn rè o, ó dorí owó wọn fail. Àmọ́ àwọn kan tẹ́lẹ̀ pa wọn àti ìṣùjọ́ jẹ wọ́n jọ mú ni. Bẹ̀tà àwọn tá a rò pé clergy láàrin wọn àtòrí dáadáa kọ̀ látọwọ́ wọn. Mo ṣàgbọ́ pé nílẹ̀ Yíbò àbí ní bóyá middle belt referent pastor kan wà bí ìmọ̀ bẹ́ẹ̀ ṣe máa ń pè Christian bí referent father bí pastor bí bishop. Mo ṣàmọ̀ pé ẹni Ọlọ́run kan wà nù wọn tó jẹ́ clergy tó ní ṣọ́ọ̀ṣì pàápàá. Where is the difference? Adẹ̀rí gbogbo wọn náà ní nọ́ọ̀tì láwọn nọ́ọ̀tì àtàwọn Islamic ní eré àkọ́kọ́ tá à ń rí wọn pẹ̀lú rúgbọ̀n tó ń ṣe bí àfa dáadáa tá a wá rí lọ́wọ́ wọn dà. Ẹni mélòó nú wọn? People are dying every day. Láàánú ọmọdé láàánú àgbà. Àwọn èèyàn máa resist. Kò yà mí lẹ́nu ẹnìkan against pé wọ́n sọ yẹ kí á rí Yorùbá tó máa protest. Yorùbá ẹbí ò pa Yorùbá ni. Ìyà ò jẹ Yorùbá ni. Ṣé special ọjà ni Yorùbá lọ rajà ni? Ẹbí ò bá wọn tó protest wí o, lémi omi ìbá wọn wí. Wọ́n wọ́ ọ̀tẹ̀. Àwọn tó protest yẹn, I wouldn't blame them at all. For protesting, yes, it's a yes from me. Nǹkan tí mo dẹ̀ sọ ń gbà yẹn wípé ìta nídìí fún wọn láti ṣe is for everybody to let them know that we are sovereign. If you refuse to show them that we are sovereign, fídíò kan wà ńbẹ̀, fídíò yẹn ẹnìkan pín oúnjẹ. Ẹ bá mi wá fídíò yẹn, mo fún yín fídíò yẹn recently yìí, ẹni yẹn pín oúnjẹ. Then fídíò ọmọbìnrin tí wọ́n tó dákú yẹn, ìyẹn náà wà ńbẹ̀. Méjèèjì yẹn ẹ bá mi wá jáde. Káwọn èèyàn wò nílẹ̀ Haúsá individual ṣàánú àwọn èèyàn. À ń rí lára àwọn National Assembly members tí wọ́n padà wálé wá ṣàánú àwọn èèyàn. Nílẹ̀ Yorùbá mélòó la lè gbèjà? Ọdún nǹkan táwọn yẹ wá ń sọ̀kan o. Fídíò ti woman yẹn ni kẹ́ ẹ̀ tó rí sẹ́ǹdẹ̀.
mo ń gbọ́ táwọn yẹ wá ń sọ̀kan pé sẹ́nétọ̀ àwọn ọmọ Yayi àbí kíní yẹn jẹ́ wọn ló ń try fáwọn well tó bá rí bẹ́ẹ̀ ẹni mélòó ló ń ṣe bẹ́ẹ̀ bàbá rí sẹ́nétọ̀ tó ń padà wálé tó bẹ̀rù Ọlọ́run pé agbowó tí mò ń gbà yìí owó tó owó ní owó sọ́bsidì tán fi rán mi sáwọn. Fídíò tẹ̀fẹ́ tẹ̀ ń wò yìí fídíò yìí ni sẹ́nétọ̀ kan ní ó ń há owó ó ń há oúnjẹ fún àwọn èèyàn ó ń há owó ó ń há oúnjẹ wo bó ṣe kó ráìsì jọ tó ń fún àwọn èèyàn àwọn eléyìí bẹ̀rù Ọlọ́run wọn padà lọ lé lọ jíṣẹ́ ṣóbi ebi ń pa yín ẹ má wọrí látọ̀dọ̀ tèmi o ti máa hárì wọ́n ló ṣe local government by local government tó jẹ senator sí ni ẹnìkan ló send fídíò yìí sí mi this is a senator fúnra ẹ̀ ló ń pín owó yẹn kò jẹ́ kán bóun pín local government kan náà ti ń wọlé yìí o tó ti local government kan rè ìjọ kejì àwọn local government míì náà tún wá senator bóyá 3/4 local government lòun nìkan ló jẹ́ constituency ẹ̀ ló jẹ́ senatorial district ẹ̀ fine adẹ̀kó wọn jọ bóyá ọjọ́ mẹ́rin ló máa fi pín Abẹ́òkúta north ó yẹ máa bọ̀ lẹ́nu Abẹ́òkúta south ó yẹ máa bọ̀ lọ́la Ifọ̀ ẹ máa bọ̀ lọ́túnla Ewékòró ẹ máa bọ̀ ọjọ́ mẹ́rin Ògùn central pé ó dẹ̀kú ìmọ̀ ló tún kù yẹn Ọ̀dẹ́dá àti owóde àbíkínà pé ó parí Ògùn central ti pé adẹ̀ pé gbogbo wọn bẹ́ẹ̀ á fún wọn sẹ́nétọ̀ kan rì ní nobet àwọn northerners náà là ń rí ṣé àwa westerners ṣáà láwọn representative ní national assembly ní governors ni o mọ videos tá à ń rí àwọn northerners náà ni. Now mo sọ lẹ́ẹ̀kan pé a rí obìnrin kan ẹ̀yin tẹ́ ń bú àwọn tí wọ́n lọ má ti play ẹ̀ ẹ̀yin tẹ́ ń bú àwọn tí wọ́n lọ protest lánàá nìbàdàn àwọn tó ń ṣẹlẹ̀ sáwọn ọmọ Yorùbá ní tó fi ń protest hungry man is an angry man ẹni tẹ́bí bá ń pa kò gbọ́kàn mọ́ o kó bá yà wá lẹ́nu kẹ́ ẹ kó dọ́là dání báyìí kó má so oúnjẹ téèyàn lè fi rà kẹ́ ẹ wá kó dọ́là dání kẹ́ ẹ gbóúnjẹ dání kẹ́ ẹ ní kẹ́ni tẹ́bí ń pa mú kan wá láì oúnjẹ ló máa mú o kò ní mú dọ́là o tọ́rọ́ ti mọ̀ pé pépà lásán lẹ kó dání òun ò lè fi rí nǹkan rà ebi dẹ̀ ń pa òun oúnjẹ ló máa mú o ẹni tẹ́bí bá ń pa ògbọ́n kankan mọ́ rárá gbogbo ọtẹ ẹni tán protest yẹn ẹjọ́ wọn kọ́ ṣó rọrùn ni ṣó easy ni bá ṣó òun máa ẹ̀. owó tá a gbà rẹ̀ ẹ má bá wa ká àwọn tó lọ́wọ́ ló ṣubú tọmọtọmọ lẹ́yìn o tọmọtọmọ lẹ́yìn ó pọmọ yìí ni o olùkọ́ òun dẹ̀ ti kú o ó ní jẹrin lòun ti jẹun ká ìjẹrin bí àwọn tàbí lọ́wọ́ bá yẹ kó sọ̀rọ̀ ìyá yìí ẹ sọ̀rọ̀ ẹ sànú wo ọ̀rọ̀ tí ó bá sọ jí mbọ́lé ti lè sọ̀rọ̀. àwọn bàbá sọ tó bá sọ ìgbà òye sí ọ̀rọ̀ yóò máa sọ̀rọ̀ pé láti jẹrin ló ti jẹun gbẹ̀yìn ó fẹ́ wá gbà wí pé látàmúlé ó láti jẹrin ti jẹun gbẹ̀yìn láti jẹrin ló ti jẹun gbẹ̀yìn ó fẹ́ wá gbà wí ọjà bí ọwọ́ tà látàmúlé oko ló ṣubú lulẹ̀ àtọmọ mẹ́ta ọmọ tó mìíràn láyà rẹ̀ ó nìyẹn kò jẹ́ nǹkan kan ó fẹ́ǹtì ó làwọn èèyàn ló fi rẹ́sítì ẹ̀ ní ọjà náà dáwọ́ jọ fún un ní ọ̀tà ló wá gbà mí látàmúlò láti jẹrin ló ti jẹun gbẹ̀yìn nínú ọjà àbá ìṣó olóògbò ló ṣubú sí iná dáwọ́ jọ fún tẹ̀wọ́ yìí àwọn ọmọ rẹ̀ ní kókó ló kọ́kọ́ rà fún tó gbé fún tó mú àti mílíkì ọmọ rẹ̀ ní mú kókó lọ́wọ́ èyí tó gbé dání ọmọ wúmà ẹni tó ṣubú lẹ̀ tó yọ lẹ́yìn ẹ̀ àwọn ọmọ ẹ̀ náà ní ọmọ tún ní àwọn bí wọn bí àgbà ọlẹ́dí jẹ́kẹ́ àti jẹ́rẹ́ ti jẹ́kẹ́ sọ sókè ká sọ
Mọ́sùkú agbẹ́rẹ́ ti jẹ́ kẹ́yìn. Wọ́n mi á ṣubú láti jẹ́ wọ́n ti jẹ́ kẹ́yìn. Wọ́n náà kọ̀ gbọ́dọ̀ láti jẹ́ kẹ́yìn. Ẹ̀jọ̀ jẹ́ náà láti jẹ́ náà ni. Máa sọ̀rọ̀ tó. Wọ́n náà tó jẹ́ díẹ̀. Lẹ́nu ẹ̀ kọ́ lẹ́nu ẹ̀ ti kú àwọn mẹ́ta tó ẹ̀yìn mẹ́ta náà ni àbí. Ọmọ ní mu kókó yìí o. Ṣé ẹ̀rí mọ̀ dára bí? Ebi ìmọ̀ ọ̀dọ́ ọ̀dọ́ ṣubú wájú ọ̀dọ̀ wa ni. Ó ṣubú wájú ọ̀dọ̀ wa ni. Àwọn táànù wọn ṣe mí jù lọ́wọ́lọ́wọ́ ẹ̀ òun làwọn single mothers. Àwọn obìnrin kan wà ọmọ bíi 3-4 lọ́kọ dà sí wọn lágbádá, ọkọ ti sá lọ tàbí kó tún bóbìnrin míì lọ, tọmọdé wà lọ́dọ̀ wọn, àwọn náà máa mọ bọ́mọ yẹn ṣe máa lọ skul, àwọn náà mọ bó ṣe máa jẹun, àwọn ọmọ bíi 3-4. The funnest part ni pé àwọn ọmọ yẹn fẹ́ lè má gbọ́njúmọ́ bàbá tó bàbá ti já wọn tó ti jáyà wọn lẹ̀ tó ti lọ. Ṣé obìnrin dẹ̀ láàánú ọmọ ẹjọ́ ṣé kóbìnrin yẹn lọ tà wọ́n ni àbí kó fi wọ́n lẹ̀ kan máa ráre? Àwọn kan wà bẹ́ẹ̀ o. Nígbà nǹkan tí ẹ ṣì rọrùn Nàìjíríà díẹ̀díẹ̀ wọ́n ṣì rẹ́nu ràn wọ́n lọ́wọ́, bó ṣẹ́ni tí ò tí ì róúnjẹ jẹ ńlé tó tún fẹ́ ràn àwọn èèyàn lọ́wọ́ sí ló fa dídákú tẹ́rí tóbìnrin yẹn dákú yẹn. Ẹni tán sáré bu gàrí sómi fún wọn, ọmọ ẹ̀ tó ti dàgbà, ọmọ yẹn láwọn fẹsẹ̀ rìn kiri ni gbólẹ̀ lọ ọmọ ó ti sú ni. Ẹ̀rí grown tẹ́lẹ̀ ojú máa ń ti àwọn èèyàn láti tọrọ, nísìn grown up woman ó máa súnmọ́ yín ní ẹ̀sà ìṣàánú mi ẹ̀dọ̀ ọmọ yóò ní kú kíní kan bá ti gbọ́ tán tí mo ti mọ̀ pé Nàìjíríà ti bà wọ́n ni. Must we continue like this? So tẹ́ bá ń rí àwọn tí wọ́n tó ń sọ̀rọ̀ sáwọn tí wọ́n ń strike àbí tó ń protest, ẹ má bú wọn rárá. Ẹ fi àwọn tó ń protest sílẹ̀. An hungry man is an angry man. Àṣàkẹ́ lọ́rọ̀ wọn ti gé wọn létí lọ, wọ́n fẹ́ gbọ́n kankan ju pé ó jẹ́rìí. Pọ́lísì tó bá gba oúnjẹ kúrò lórí tébù àwọn èèyàn tẹ́ wá sọ fún wọn pé má wọrí láàrin ọdún 2 tírélà la máa fi kóúnjẹ wá, ṣùgbọ́n tó ní presently ẹ̀ ń gbà kúrò lórí tébù ẹ̀ àwọn èèyàn ní gbà o. Then àwọn government agents náà, gbogbo àwọn agency yẹn wọn ò tún help government rárá. Kò sí sensitization program, national orientation agency, kí ni department yẹn ṣe? Wọ́n orientate àwọn aráàlú. They did not bring that government closer to the citizen. Fẹ́mi Adésínà nígbà tó wà nípò lọ́dọ̀ Buhari, òun àti láíláí ẹ rí wọn báyìí wọ́n máa sọ̀rọ̀ ní Buhari ṣe dá o kò ṣe dá o, wọ́n máa update àwọn èèyàn. Àwọn tí Tinunbu yàn sípò lọ́tẹ̀ yìí go any update from them, no any update. Táwọn èèyàn bá wà at bay, táwọn èèyàn wà ní dọ́jíọ̀n, táwọn èèyàn wà ní inú òkùnkùn sí government, èpè làwọn èèyàn máa fi ránṣẹ́ because wọ́n mọ nǹkan tó ń ṣẹlẹ̀. There is no any means of getting information from that government. Ayé ò mọ nǹkan tó ń ṣe. Ọpẹ́lọpẹ́ àwa tá a jẹ́ jẹ̀kúrẹ́dì sọ̀rọ̀sọ̀rọ̀ báyìí ló ń jẹ́ káwọn èèyàn ẹlòmíì ò mọ kankan nípa gọ́ọ̀mẹ̀ntì. Èpè náà máa fi ránṣẹ́ ní tó fà á nìyẹn. Lẹ́nujọ́ mẹ́ta yìí Seyi Tinunbu ó sọ ọ̀rọ̀ láìpẹ́ yìí pé káwọn èèyàn kí wọ́n ṣe sùúrù fún bàbá òun kan ṣe kinní kan. Ìgbà tí mo ti rí write up yẹn mo ní tó ọ̀gbẹ́ni ìfẹ́ forí kóná torí ara ń kan àwọn èèyàn. Brother Malik àgbẹ̀rán pé bọ́ ìyẹn ní orí social media alẹ́mi tá ara ń kan àwọn èèyàn lọ́wọ́lọ́wọ́ yìí. Nígbà tí mo rí write up yẹn èmi ti mọ̀ tẹ́lẹ̀ pé ó fẹ́ gbóòórùn ara ẹ̀ torí àwọn èèyàn mú mọ̀ pọ̀ máa lágan. Kí ni tó sọ ń gbà yẹn? Ó ní káwọn èèyàn ṣe sùúrù fún gọ́fìmẹ̀ntì. Ó ní àwọn náà mọ̀ wípé
ìnira yẹn pọ̀ kò dẹ̀ sí gọ́fìmẹ̀ntì tó máa fẹ́ fún aráàlú sí ìnira bí nǹkan tí bàbá ẹ̀ sọ ní ìgbà independent. Ó ní sóò kan ṣe sùúrù fún gọ́fìmẹ̀ntì yìí pé wọ́n rí gbogbo tó ń ṣẹlẹ̀ kọ̀ọ̀kan bẹ́ẹ̀ pé ó fẹ́ yáná táwọn èèyàn máa dunnú láwọn èèyàn bá bẹ̀rẹ̀ o wọ́n là tó jẹ́ pé mò ń bọ̀ nínú Punch newspaper Nigerians slam Seyi Tinunbu for preaching endurance over economic hardship. Nigerians slam Seyi Tinunbu for preaching endurance over economic hardship. The eldest son of the president Bola Tinunbu, Mr. Seyi Tinunbu, on Monday pleaded with Nigerians to exercise patience with his father's administration as they weather the challenging economic times. This followed protests in Ibadan, the Oyo state capital, where angry youths took to the streets to decry the rising costs of living. More so, a 41-year-old man identified as David Ubaha also staged a lone protest in Uyo, the Akwa Ibom state capital, to voice his complaints over the harsh economic situation. In the past 9 months in the office, President Tinunbu economic reforms have sparked collateral instability in the value of the naira, heaping hardship on Nigerians as food prices continue to soar. But Seyi, in an Instagram post, rehashed his father's words from a national broadcast to mark the 63rd Independence Day anniversary last October. Then Tinunbu said, "There is no joy in seeing the people of this nation shoulder burdens that should have been shed years ago. I wish today's difficulties did not exist, but we must endure if we are to reach the good side of our future." Seyi declared that he stands with his father and argued that the present generation will yield the fruit of this hardship. The protest carried hashtags such as "Have faith in him," hashtag "Have faith in him," hashtag "Nigerians great aunts," hashtag "Our generation will yield the fruits of the hardship," hashtag "I stand with our president," hashtag "Renewed hope," hashtag "Nigerians is my hope." However, Seyi's message did not sit well with some Nigerians who criticized the president's son for living opulently while demanding sacrifice from the people. A user named @King_Ahondo1 remarked, "The most painful part is that this nigger got a Richard Mille on his wrist while typing hardship. The most affordable of a Richard Mille type place goes for about $48,000, while the Richard Mille RM69 retails for around $750,000. Another user named Empress Talk said, How far are you enduring? You can say that to the masses cause you are not in their shoes." Ada_La Pinky simply said, "It's hard for the masses." Jejelaye hashtag Jejelaye said, Olori buruku ọmọ àlè. A lot má jẹ́ kí n máa kà àwọn ọ̀rọ̀ yẹn ò ṣe. Our Seyi, a former vice president and presidential candidate of the People's Democratic Party at the 2023 polls, Atiku Abubakar, debated that Tinunbu's economic policy, especially the unification of the exchange rate, were implemented harshly without adequate planning and proper consultations with stakeholders. Atiku criticized the government, saying the wrong policies of the Tinunbu administration continues to cause untold pain and distress on the economy, and the rest of us cannot keep quiet when the government has demonstrated sufficient poverty of ideas to redeem the situation. He argued, given Nigeria's underlying economic conditions, adoption of a floating exchange rate
exchange rate system would be an overkill. We would have encouraged the Central Bank of Nigeria to adopt a gradualist approach to FX management. A managed floating system would have a preferred option. Now, Atiku observed that the naira may fluctuate daily in such a system, but the CBN will step in to control destabilize its value and stabilize its value. Such control will be exercised judiciously and responsibly, especially to curb speculative activities, he noted. But the presidency disagreed, saying Atiku's alternative of a controlled flotations of the naira is similar to the policy of Godwin Emefiele when an estimated $1.5 billion was spent monthly to share up the naira, while arbitrage or round tripping went on unhindered. Sadly, it was perpetrated by people close to the corridors of power. Wow. Ayé ti sọ pé sẹ́ kí Seyi Tinunbu kó gbẹnu sọ gbàtẹ́mi náà ti write up ọ̀pọ̀ àwọn èèyàn wọ́n máa pín jẹ ní pàápàá. So if I were in that man's shoe, I would rather keep quiet than to say anything. Appealing to people will even anger people's anger more. Ó máa encourage the anger àwọn èèyàn máa alẹ́ ẹni tẹ́ bí ń pa kò fẹ́ gbọ́ kan sẹ́ ju pé kó yó lọ. Àwọn èèyàn sọ pé n tó so mọ́wọ́ kíní kan mílì èmi ò sorú ẹ̀rí mọ́wọ́ jẹ́ rírí jẹ́ dámọ̀ tó dàbí jẹ́ ìwọ́wọ́ ẹ̀ àwọn tó jọ ń lò náà ni wọ́n mọ̀. Wọ́n ní kíní kan èròjà mílì tó so mọ́wọ́ wọ́n ní $78,000 náà ń tà kíní kan ṣo ẹyọ kan tó ń so mọ́wọ́ ẹsẹ̀ fẹ́ mi ta 8,000 orí ẹ̀ ó ti tó mi máa mọ tí máa fi ṣe. Àìmọye tó jẹ́ pé kódà láti ná 100 naira lójúmọ́ problem ló jẹ́ fún. So bírú wọn bá ríru fọ́tò yẹn ó lè tún túbọ̀ rú wọn nú sí. Problem Seyi Tinunbu, my advice for you is to just keep quiet and be watching what is happening in this country, or talk to your dad. Windfall ṣẹlẹ̀ náà aṣọ́njọ́ yẹn ó ṣẹlẹ̀ láyé Abacha mọ bó ṣe ṣe ni bó tiẹ̀ ṣe bíjọba ẹ̀ ṣe worst tó ó mọ bó ṣe ṣe ni. Kí ni tó ṣe? Ó lọ dá IMF lẹ̀ ó lọ dá PTF sílẹ̀, Petroleum Trust Fund. Tinúbú náà kò sọgbọ́n náà dákan lẹ̀ kódà ẹ̀yàn àwọn tó máa jẹ́ pé wọ́n máa wà ní charge state kọ̀ọ̀kan kiri òun kówó fáwọn governors wọn ọ̀nà dáadáa ò dẹ̀ bí wọ́n léèrè. Can we really trust this government really? So ọ̀rọ̀ yẹn náà kò ṣe máa gbọ́ sétí, ó jẹ́ nǹkan tó ń bàyàn nínú jẹ́. So madam tó kọ mẹ́sẹ̀gì pé èmi ò tiẹ̀ dá sí, mo dá sí o torí pé ó ta èmi náà lórí o. Àlékún tá à ń rà tẹ́lẹ̀ 7,000 ni. Nígbà tí Tinúbú dé, nígbà tí wọ́n sọ epo yẹn di 100 kìíní kan, ó di bíi abẹ̀sínra bíi 10,000 bíi 9,000. Àṣé à ń fẹ́ràn mú gàrí gbà yẹn ni. Ègbè lè tiẹ̀ wà dé nísìnyí báyìí tó kú wá bá wa fọ́ lójú gan. Àwọn tó ń dùn mí ni pé àwọn owó tí wọ́n ń ṣíà láàrin ara wọn yìí, àwa mẹ̀kúnnù là ń pa owó yẹn fún wọn là ń jìyà ẹ̀. Because we are the last resort, àwa ni consumer. And for any indirect tax, we were taught in economics that for any indirect tax, consumer bear the cost. Àwa là ń lò, àwa consumer la máa jìyà ẹ̀. Because gbogbo ye cost tí ó bá wù kí ó seller àti retailer kí wọ́n incur orí wa náà máa dálé. Ó máa ṣẹlẹ̀ látara price tó máa fi jáde síta ó máa jẹ́ nǹkan tó máa affect wa. Because wọ́n á rówó epo, wọ́n á rówó ata tí wọ́n rà ń bẹ̀, wọ́n á rówó mọ́tò, rówó gbé. At the end of the day wọ́n á gbé yẹn lórí price ní nǹkan 10 naira fi di 20 naira sí ló fi di 50 naira. And the funniest part is that tẹ́ bá ra nǹkan láàárọ̀ yìí ní 10 naira or ẹ ná sí 10 naira bó bá lówó ẹ̀ lọ́wọ́ tètè rà. Torí tó bá máa dọ̀sán lè lo ti di 25 naira. Níta tó wá ṣe ní Nàìjíríà nìyẹn. Àwọn ọ̀yà lọ́jà pàápàá ẹ̀jẹ̀ abáwọn náà sọ̀rọ̀. Àwọn náà à nífẹ̀ẹ́ ara wa àwa mẹ̀kúnnù. Àwọn
kí lorúkọ àwọn kí là ń pè wọ́n àwọn elite àwọn ṣe tí wọ́n lọ láìpẹ́ la gbọ́ pé president pé àwọn tó ń ṣe cement ó bá wọn sọ̀rọ̀ nígbà cement lọ 15,000 báàgì ẹyọ kan ní Ogun State mo mọ àwọn ibìkan tó ti ta cement ní 11,000 kì í ṣe Àbújá nìkan 11,000 náà mo agbọ́ láàárọ̀ ìtàn sọ pé àwọn ti ṣe meeting kò gbọ́dọ̀ ju between 7,000 to 8,000 lọ làwọn máa gbé dà ṣó ṣe gbọ́ sétí cement táwọn other countries tí wọ́n dẹ̀ ra at a cheaper price kí ló fi ṣorí bẹ̀yẹn táwọn ò ṣe kí ló ṣẹlẹ̀ sáwọn bẹ́ẹ̀ tí ò ṣẹlẹ̀ sáwà àwọn elite lẹ́rí tí wọ́n ṣe tiwọn yẹn àwa mẹ̀kúnnù síra wa tó wá ń kọ́ torí tó ń ṣẹlẹ̀ yìí ẹlòmíì ti jẹ́ èrè àjẹpajúdé it is for short run disequilibrium nínú economics tó kọ́ wa bẹ́ẹ̀ very short run ló máa jẹ́ abnormal profit ni kí lórúkọ ẹ̀ graph ẹ̀ ó máa ń kọ́ọ̀fù ní constraint torí pé disequilibrium ló máa jẹ́ kó lè ever equilibrium bí kankan rárá ẹ̀yin tẹ́ ṣe economics ó ti yé yín for short run ní gbòbáyá àwọn lè jèrè yẹn pẹ́ títí ńgbẹ̀ bá ra nǹkan 10 naira ọwọ́ ẹlòmíì ti nínú gbá tẹ́lẹ̀ tó ti gbọ́ pé wọ́n ti sọ di 20 naira ó náà yà pé tiẹ̀ náà 50 naira àìbẹ̀rù Ọlọ́run ni àwa ẹ̀yin tẹ́ ẹ jẹ́ ìyà lọ́jà náà ẹ ṣàánú aráàlú ẹ má jèrè àjẹpajúdé tẹ́ ẹ bá fẹ́ fi owó yẹn wo àìsàn ẹ jẹ́ kí ìlú ẹ jẹ́ káwọn èèyàn náà gbádùn ẹ kó ráìsì wọlé fún yín ẹ ra ráìsì ẹlòmíì ti ní ráìsì yẹn nu gbá ti pẹ́ at the rate of 30,000 tó bá ta 30,000 ó jèrè òun náà yà bá wọn sọ di 90,000 ní ráìsì ń sìn ẹ̀ẹ́dẹ̀gbé 80,000 ọ̀dà àti gbọ́ ó dẹ̀ mọ̀ pé 30,000 ló bá wọnú gbà ẹ̀ àìbẹ̀rù Ọlọ́run ni o irú owó bẹ́ẹ̀yàn kì í fi ṣe òun re mi ì ṣe pè fún yín o àwa gan tá a jẹ́ mẹ̀kúnnù gan nira wa lára àwa náà ò fẹ́ kó ẹlòmíì ò ṣàdúrà kó lọlẹ̀ mọ́ bó ṣe ń lọ yìí torí pé inú ẹ̀ dùn gidi ó rówó gan ẹ sọ fúnrú ẹni bẹ́ẹ̀ wípé àbámọ̀ ló ń gbẹ̀yìn ọ̀rọ̀ mi ní sọ jù bẹ́ẹ̀ lọ ẹ jẹ́ káwa mẹ̀kúnnù náà nífẹ̀ẹ́ ara wa a dẹ̀ sọ fún gọ́fíńmẹ̀ntì wọ́n láwọn ò ní ṣe price control ká ní wọ́n ṣe ni kí wọ́n ní price control committee kan set it up everybody á ti dá mọ̀ láyé díyà mo rántí dáadáa pé láyé díyà láyé ológun wọ́n ṣe gbà náà tó bá wọ láfẹ̀wá báyìí wọ́n ti dá wọn mọ̀ ìwọ tó bá ní nọ́jà ẹ tó bá ti kọjá price tí gọ́fíńmẹ̀ntì ní kò tán wọ́n máa kó gbà ẹ ni wọ́n máa kó ni because gọ́fíńmẹ̀ntì mọ iye tí wọ́n rà á wọ́n mọ̀ pé between this price and this price kò gbọ́dọ̀ jù bẹ́ẹ̀ lọ iṣẹ́ àwọn price control committee nìyẹn wọ́n á ti sọ fún ẹ pé ráìsì lọ́jà o kò gbọ́dọ̀ ju 30,000 lọ lọ́wọ́ yìí torí pé wọ́n tábàárẹ̀ ni ṣe bẹ́ẹ̀ fún wa ìbámadà ẹ̀ mọ iye wọn ta ráìsì kó di ráìsì wa di gold ókè àti ẹ̀gbọ́n ti ráìsì sẹ̀ àjẹ́ ráìsì mọ́ gàárì dẹ̀ wà kọ́ gàárì tó yẹ ká tó máa rí jẹ lọ́fẹ̀ẹ́ gàrí di 1,000 plus ike ẹyọ kan gàrí ta ní jẹ gàrí tẹ́lẹ̀ ó jẹ mẹ̀kúnnù nísìnyí ó ti di wàhálà àló mo ráwọn fámílì tó sọ fún mi pé kí ni láti last 2 months làwọn ti ń jẹ pọ̀nmọ́ àwọn òde tasẹ́ ẹja ẹja gbó ṣé gbà téèyàn ò tasẹ́ ẹja ló fẹ́ tasẹ́ ràn mo gbọ́ tó ń sọ fáwọn ọmọ wọn pé wo èsì ọmọ ẹyọkan ẹgẹ tí kẹkẹ Ọlọ́run àṣàánú wa o ẹ wá ní kọ̀wé èèyàn àwọn èèyàn máa protest wàláì àwọn èèyàn máa protest ẹ jẹ́ káwọn tí wọ́n wà ní gọ́fìmẹ̀ntì kí wọ́n gbéjọba wọn súnmọ́ aráàlú let them give us information tá a need every day ní kó máa update wa mo tútù sọ bó tiẹ̀ tí kò jẹ́ pé rọ́pọ̀ nú ẹnu yẹn ẹ wo Lai Muhammed gbogbo tí gọ́fìmẹ̀ntì yẹn ṣe ló ń sọ fún wa everyday lẹ́ máa rí tó máa jáde sórí social media tó bá máa sọ̀rọ̀ ó tó stage kan àwọn èèyàn fún Lai Muhammed yes because the man he knew what he supposed to do and he did it very well the same thing Fẹ́mi Adésínà àwọn wo ni Tinunbu yàn á gbọ́ kankan lẹ́nu wọn fún wa ní information tó yẹ kán fún wa
Then I have advised him once, I am still going to repeat the advice. Let Tinunbu dẹ̀ jẹ́ kí wọ́n bẹ̀rẹ̀ agency kan tí wọ́n máa wà ní charge bọ́n ṣe ń ṣe owó wa tí wọ́n ń pa wọlé lórí subsidy, kí wọ́n máa fi ṣe nǹkan direct sílẹ̀. Ẹ gbàgbé state governors, ẹ gbàgbé national assembly. Àwọn state governor can serve in supervisory level pé okay o ẹ̀yin bá wa wò ní state mi bridge la wa need, kọ́ndẹ̀ ti yan àwọn committee tó máa ṣe bridge yẹn, kò sí tó kan governor bẹ́ẹ̀. Ìgbà yẹn lówó yẹn tó lè wà effective. But when you continue giving these governors, they will be becoming billionaires every day. Every month now governors might be billionaires, and at the detriment of we the masses. Aláwọn èèyàn ń kọ́ store nísìnyí tó ń lọ hàn oúnjẹ pamọ́ sí, ṣe bọ́ sì mú trailer kan láìpẹ́ yìí. Ní tó wá aggravate case fáwa Yorùbá ni pé I couldn't imagine kí Fúlàní máa halẹ̀ mọ́ wa. Wọ́n wá lọ dúró sí Jẹ́bà, wọ́n wá ń dá trailer oúnjẹ padà tó yẹ kó wọ south west wá bí. Jẹ́bà ni border wa àti north, because after Minna, after Niger state, Jẹ́bà dẹ̀ ló kàn. After Jẹ́bà you come to Kwara state. Kwara state ilẹ̀ Yorùbá ti bẹ̀rẹ̀. Wọ́n wá lọ dúró sórí bridge yẹn. Ìsídà kó já oúnjẹ ẹ sílẹ̀ síbẹ̀, ọkọ̀ wa trailer ẹ padà sí north. Ṣẹ́rí bọ́n ṣe bá ṣe ṣayé ara wa Yorùbá, ṣẹ́rí ibi tá a bára wa ṣó ṣe gbọ́. Láàrin ìṣẹ́jú kan irọ́ tí mò ń pa ni. Jẹ́bà, the last village in Niger State before you join the river Niger bridge. They are stopping any truck that carry food stuff from north. They are stopping them. They are turning them back. They don't allow them to go beyond this place. They are turning them. You can see all these truck. They are carrying food stuff. You can see yam. You can see yam, tomatoes, onions, and many more. They are stopping them. They said they will turn back to the north or offload it here. This is Jẹ́bà, the last village, the last town in Niger State before you enter Kwara State, before you get to River Niger. So they are stopping all the trucks that carry food stuff from north. They are turning them back to north, or they should offload it here. They don't allow all the trucks that carry food stuff, even though buses that carry pepper, tomatoes were not allowed to cross. As you can see, they only allow truck with fuel, diesel. They only allow them to. Ó wà lára wọn, wọ́n máa tẹ́bọ̀ ni. Wọ́n ti try ẹ̀ ní 2021. Wọ́n pariwo àfojú ara wa rí báyìí táwọn èèyàn rí kọ́ọ̀dẹ̀ tí mọ ẹyin màálù tó jẹ tòmátò wọn nígbà tó rí gbígbé gbà. Kò sí Yorùbá kan tó bẹ̀bẹ̀ báyìí kí Miyetti Allah tó ṣí padà pé kán máa gbóúnjẹ wa. A dẹ̀ sọ́ngbà yẹn pé jẹ́ kí gbogbo Yorùbá yarí káwa náà máa róúnjẹ wọn bẹ̀ tí a corporate débẹ̀. Ìmí ìnà tó ti ṣe yìí ẹ lọ ń dá oúnjẹ padà kán má gbé wọ bí àbí no problem. And the funniest part ni pé àwọn ni wọ́n wá fi màálù jẹ oko tiwa o tó yẹ káwa náà kì í ṣe páwa náà yọ̀lẹ̀ kì í ṣe páwa náà ò gbin ire o. Àwọn ni wọ́n fi màálù jẹ oko níwọ̀n jẹ́ káwọn àgbẹ̀ wá mú ire tó dáa kó lóko o. Àwọn ni wọ́n dẹ màálù sí south west o pé kó máa wá jẹ wá lóko o. Ẹ̀yin tẹ́wọ́n tí màálù ò dẹ̀ jẹ oko yín lọ́hùn tó yẹ kẹ́dẹ̀ gbé wá and mark you kì í ṣe pọ́n fún wa lọ́fẹ̀ẹ́ wọ́n ń tà wọ́n gbowó ni. Ìtọ́ fẹ́ encourage náà nìyẹn pé káwa má lè pín oko ń bí kí wọ́n discourage àwọn àgbẹ̀ wa from going to farm. Ìtó bá fagídí lọ́nu wọn kọ́ má rèrè oko wọn tán dá kí wọ́n kó màálù sí kó jẹ gbogbo ẹ̀ tán. At the end of the day
ṣé n tó yẹ kó máa rí rè? Tinunbu, me, I will continue blaming you because ẹ̀yin lẹ gbégbèsè tó dáa lórí owó yẹn o. Bówó yẹn ṣe ń wọlé sà, ẹ bá wa design bó ṣe máa kun aráàlú lára, mí ní kẹ́ ẹ háwó fún wa. Ẹ bá wa subsidize oúnjẹ tá a máa jẹ. Ení ẹlẹ́ẹ̀kejì, whatever amount you want to share, pé torí aráàlú la ṣe fẹ́ fún yín lélẹ̀, ẹ dá agency kan sílẹ̀ kí wọ́n máa touch life wa. Ẹ wo PTF, wọ́n touch life wa direct. Àìmọye schools tó jẹ́ PTF ló kọ́. Wọ́n bá yín kọ́ classrooms, wọ́n bá yín kọ́ halls, wọ́n in fact shares lóríṣiríṣi tó máa kọ́ PTF lé lórí. Táwọn èèyàn fi jókòó, àìmọye òbí tó ra share lọ sí school sí fáwọn ọmọ. Gbogbo àwọn nǹkan oil force tó ń ṣẹlẹ̀ yìí ní tó yẹ kẹ́ ẹ fi ṣe nìyẹn. But giving it to National Assembly, giving it to House of Representatives, giving it to governors, they will just be becoming trillionaire every month. Stickily rich no matter. Wọ́n wá rówó dáadáa fi contest. Nígbà bá parí ọdún mẹ́jọ as governor, wọ́n á tún padà lọ Senate, wọ́n á tún oh God. Ọlọ́run jẹ́ kí Nàìjíríà rójúmọ́ o. Ọlọ́run á jẹ́ ó dáa o. Bẹ́ẹ̀mi ṣe ń wò yìí, kọ́ lọ ṣàánú wa ni. The way I'm looking at it. Iná ti ẹ̀dóhùn gbàgbé pátápátá. A ti tanná láti inú ọ́fíìsì yìí sìn. A ti tóṣù mẹ́ta. Ká lè sọ pé àtànná 24 hours níbi ìyàbí. Okay, látàárọ̀ tá ti dé o títí tá máa fi close ìrọ̀lẹ́ o. Àtànná o, a ti tóṣù mẹ́ta tírú ẹ̀ ti ṣẹlẹ̀ gbẹ̀yìn. Tírú ẹ̀ bá dẹ̀ máa ṣẹlẹ̀ ìjọ kan láàrin oṣù kan ni ló máa jẹ́ ńgbà yẹn náà tá ṣe ní àti ẹ̀wà rí mọ́ rárá sìn. We spend 80,000 every 3 days láti fi ra epo. Ṣérú láìfì yẹn la fẹ́ máa gbé tínú wa máa wá dùn. Inú wa ò lè dùn o. Inú wa ò lè dùn. A fẹ́ kí gọ́fìmẹ̀ntì kí wọ́n gbọ́ ìpè àwọn èèyàn. Ohun tó bá yẹ kí wọ́n ṣe kí wọ́n ṣe é. Ẹ pariwo káwọn èèyàn lọ ṣàgbẹ̀ láago mélòó. Ṣé security wà tó máa ṣọ́ àwọn àgbẹ̀ wa ni? Àwọn tó ti ń ṣe àgbẹ̀ tán ti rówó ní àgbẹ̀ tẹ́lẹ̀ ẹ sọ wọ́n dakúṣẹ̀ látara insecurity. Ogun Fúlàní kí lẹ bá wa rí ṣe sí? Àmọye àgbẹ̀ tó ti dọ́rùn àpàpàǹdodo torí pé ó wà lóko ẹ̀. Gbogbo irú àwọn nǹkan yìí ló discourage àwọn èèyàn. And then ẹ̀yin lẹ ṣídìílẹ̀ tí àwọn opposition fi score cheap point lára yín sìn. Your government supposed to be the best because you are the most hated government so far in this country. Nigeria ò tí hate president kan tó yìí rí láyé. Kí ló dé? Ojú dẹ̀ ló máa ti fún àwa Yorùbá o torí pé ìran Yorùbá lè lọ represent. Ẹ bá wa túnbẹ̀ ṣe ká lè jọ ṣoríire papọ̀. Mi ò against ìjọba yìí o but à ń sensitize wọn káwọn náà lè wo bu láti ṣubú bọ̀ kán lè dìde kán lè túnbẹ̀ ṣe ni. Lágbára Ọlọ́run ó dá mi lójú pé a máa padà gbádùn ni ẹ jẹ́ sọ bẹ́ẹ̀. So madam tó sọ pé mi sọ sọ̀rọ̀ ìyà tó jẹ wá ní Nàìjíríà, mi sọ sọ̀rọ̀ ibi tó ń pa wá, ẹ padà lọ àwọn videos mi tí mo ṣe last week ìmí mo tó ti ṣe yìí. Ẹ bá mi share fídíò yìí kó délé kó dóko láyọ̀. BGI TV yìí mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n, eré wọlé fún tẹ̀rù tọmọ tèwe tàgbà ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n, eré wọlé fún tẹ̀rù tọmọ tèwe tàgbà ẹ má fi para. Àjànà kó kọjá mórí nǹkan fèrè, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde.